ẹ dákun ẹ ṣe sùúrù wo ìtẹ́ ìfẹ́ Ọlọ́run lára wa èébú àbọ̀rọ̀ téèyàn fẹ́ bá sọ kó lè sọ wá kálẹ̀ ìyá wa yìí torí ẹ̀yìn kó gbé wa débẹ̀ tí ìbọn wa sọ wá kalẹ̀ ẹ̀rọ jẹ́ wọ́n mú wa lùsì focus ẹ̀rọ wọlé náà ẹ máa wò kíkálẹ̀ gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run pátápátá ilé Ọlọ́run láwa yìí à nílé máa ṣàdúrà fún yín ọ ṣàdúrà fún gbogbo yín nínú Lailatul Qadr bí ẹ̀yin olùfẹ́ Ọlọ́run pátápátá ẹ̀yin tẹ́jẹ́ báyìí pátápátá lóbìnrin yín lọ́kùnrin yín Ọlọ́run kó san gbogbo ilẹ̀ san dáadáa Ọlọ́run kó san ilẹ̀ san dáadáa Ọlọ́run jẹ́ kí sí lẹ́ni tí ó kéré Ọlọ́run jẹ́ eré ìjẹ ní ayé àti lọ́wọ́ àdìsẹ́ àmì wọ́n láàyè jìnà wájú Ọlọ́run àgbákọ́lá tàbí wà Muhammad àgbákọ́lá àmì ní Ọlọ́run èyí ni parí ẹgbẹ́ kẹwàá dákun ṣe rí ọ̀rọ̀ Islam ó yàtọ̀ fún gbogbo ọ̀rọ̀ tó sí ìyẹn bá ti fẹ́ dàpọ̀ mọ́ tẹranko tọ́rọ ẹ̀sìn wá fẹ́ dàbí àwọn olórin èyàn yọwọ́ bẹ̀rẹ̀ ẹ dákun ẹ ṣe sùúrù wo ìtẹ́ ìfẹ́ Ọlọ́run lára wa gbogbo tí ó kálùkù bá gbọ́ ẹjọ́ tó èébú àbọ̀rọ̀ téèyàn fẹ́ bá sọ kó lè sọ wá kálẹ̀ ìyá wa yìí torí ẹ̀yìn kó gbé wa débẹ̀ tí ìbọn wa sọ wá kalẹ̀ bí omi tó dà sára ní sórí máa dó lára ní àmọ́ bí ẹ̀dá orí àtẹ̀jẹ̀ tí wọ́n tí kan bá tẹ̀lé ara yípo náà ha ẹ̀sọ̀ yìí tán ha ẹ̀sẹ̀ yìí tán kìrọ ìmọ̀ ẹ̀rọ tó ti wáyé kọjá ní òkú àmẹ́ lábẹ́rẹ̀ tuntun mí lọ́sáyì ẹ̀fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run torí ohun bí ọ́tẹ̀lẹ̀ bá tán wọ́n mọ̀ tí ó ti sí onígbọ́nà ọgbọ́ ọ́fíìsì má ẹlù sùúrù gbogbo èyí tó ń kálùkù ṣe ọlọ́rọ̀ sanilẹ́sàn dáadáa gbogbo tó bá dàbí pé ọ̀yẹ̀ ní ṣe bẹ́ẹ̀ níbi ìfẹ́ pé sọ́ láti dádìrí pé kò sábà kò tí yẹ kó mẹ́ wọ́n rò wípé ìrẹ́lò ní wọ́n rọ ọlọ́mọ rẹ̀ àmọ́ kò lè jẹ́ ti nítorí ẹ̀wọ̀ èpè májẹ̀mọ́ Ọlọ́run ní pé láyẹ̀ sí ìlú sọ́lẹ̀ ní ìlàkàsá lọ́wọ́ fẹ́ pé pè àbí kéèyàn ó ṣàgbákò fún ìmú ìyàkiri ìbú ni gbogbo ajájágún torí ìsìlámù owó sórí ìbú ni wọ́n tó fi gbàdìjẹ́ náà ni ṣèyí náà ṣe tẹ́lẹ̀ àfẹ́sì ní pé ànẹ́sì yẹ nídìí ó tó wá kẹ́wọ́ ìsìlámù Ọlọ́run ti gbọ́dá mo fi gbàdìjẹ́ náà fún gbogbo ẹ bá fara kílẹ̀ Ọlọ́run ó fi ṣe dáadáa fún káàkiri wà ní jẹ́ kó kọ tí ìlọ parẹ́ àyè táwa wà yìí fíìsì ní ládó fún òkú fíìsì ládó fún so àyè sì máa fẹ́ mú yẹn lose focus ẹgbẹ́ jẹ́ wọ́n mú wa lose focus ẹgbẹ́ wọ́n lẹ́nà ẹ máa wò ọwọ́ dàrú mìíràn lọ́wọ́ kọ̀dà mìíràn lọ́wọ́ ọwọ́ dàrú mìíràn lọ́wọ́ kọ̀dà mìíràn lọ́wọ́ sojọ́jú mẹ́tọ́ Ọlọ́run máa ń pẹ́ ni ẹ̀dọ́ bẹ́ẹ̀ lè sọ fún mi pé kí lọ wá mú àwọn tó bá gbé jẹ́gbẹ́ tiẹ̀ dé yóò da èyí kúrò ní padà dá sí tó gbogbo ẹ̀ náà ló sojú rẹ̀ ó sojú ẹ̀ dáadáa ọkùnrin sì dàrú mọ́ náà lọ́wọ́ a máa gbọ́dọ̀ sọ nígbà tí olórin ń gba ọ̀rọ̀ rà ní ara wọn kìí sàṣà tèmi tí mo bá wà lájú anything tó bá ṣẹlẹ̀ pé mo bá nílé ìbèrè kí wọ́n ga kámẹ́rà gbájú láìsí dọ́gba so ohun lọ́jọ́ fẹ́ tó yí ẹgbẹ́ ma wà ní omúra àwọn tí wọ́n fi tóbi létí àwọn máa fi ní àmì Ọlọ́run sọ àlédè dáadáa lọ́wọ́ bó ti wá dé Ọlọ́run ti sọ wà lé alhamdulillah kọ́ẹ̀dá ọkọ̀ yẹn máa wò Ọlọ́run ọ̀dá kù ó dà bí wọ́n àdúgbò lọ́nà rẹ̀ bí wọ́n ní ọmọ sí àbí àwọn náà ní túnmọ̀ sí fún ọmọ ìyàwó náà pé Ọlọ́run mú wọn sùúrù wọ́n mú yóò ìsàmọ́ná wọn ìbáfọ́lá tó yọ Ọlọ́run dájẹ́ kan rẹ̀ àwọn oní ẹbí kúrò aláwọ̀ pẹ̀lú bismillah alfáwà
Onikijipa سو كمال دينك عليه إن أعطيناك Àbọ̀ àlífà ọ̀rọ̀gbà àmójútó wọn àti gbogbo bí bàbá Oníyagí ìnà àtẹ̀yìnà. Àbọ̀ àwọn àyàsọ́lá ọlọ́wọ́ kára dáadáa. Wátá àbọ̀ àwọn ìmúra ní gbogbo akitiyan ìgbàdúrà tàbà zẹ̀rọ̀wọ̀n bá ní ìgbàdúrà yìí bẹ̀rẹ̀ ọ̀là ìnà àtẹ̀yìnà kan.